ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. A kó àbọ̀ fún àkókò oore ọ̀fẹ́ mìíràn lónìí yìí. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ tí a nílò fún ọjọ́ yìí, Ọlọ́run yóò yọ̀ǹda fún wa lórúkọ Jésù. Orúkọ mi ni Noah Ọ̀jẹ́dòkun àti ká gbàdúrà. Ọlọ́run á gbé yín ga fún irú àkókò bí èyí níwájú yín lẹ́ẹ̀kan sí. Fún àǹfààní láti gbọ́ láti ọ̀dọ̀ yín, Olúwa gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ọ̀rọ̀ tí ayé wa nílò fún ọjọ́ òní àti fún àwọn ìlàkọjá tí a ò lè ṣàìmọ̀ ní ìrírí rẹ̀ lónìí àti ìrìnàjò ayé wa, a gbàdúrà pé kí ẹ rán ọ̀rọ̀ yín sí wa, kí ẹ sì mú wa láradá, kí ẹ mú ọkàn wa le, kí ẹ sì sọ wá di aṣẹ́gun. A ó gbé yín ga, a ó yìn yín nítorí pé ẹ ó fi ọ̀rọ̀ yín bọ́ wa, ẹ ó sì mú wa yẹ. Olúwa, ògo ni fún orúkọ yín, ní orúkọ Jésù Olúwa àti Olùgbàlà ní a gbàdúrà. Àmín. Ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù tó ṣe iyebíye. Ìbùkún ni yóò já sí fún yín. Ibi tí a ó ti máa wo ọ̀rọ̀ Ọlọ́run lónìí, òun ni a ó wo inú ìwé Ẹ́kísódù orí ìkẹẹ̀ẹ́dógún láti ẹsẹ̀ ìkejìléníogún sí ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ìwé Ẹ́kísódù orí ìkẹẹ̀ẹ́dógún láti ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Mo bẹ̀rẹ̀ sí ní kà. Bẹ́ẹ̀ ni Mósè mú Ísírẹ́lì jáde láti Òkun Pupa wá. Wọ́n sì jáde lọ sí ijù Súrì. Wọ́n sì lọ ní ìrìn ijọ́ mẹ́ta ní ijù náà. Wọn kò sì rí omi. Nígbà tí wọ́n dé Márà, wọn kò lè mu nínú omi Márà nítorí tí ó korò. Nítorí náà ni a ṣe sọ orúkọ rẹ̀ ní Márà. Àwọn ènìyàn náà sì kùn sí Mósè wípé, kí lè àwa ó mu? Ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ó sì ké pe Olúwa. Olúwa sì fi igi kan hàn án. Nígbà tí ó sì sọ ọ́ sínú omi náà, omi sì dùn. Níbẹ̀ ló sì gbé òfin àti ìlànà fún wọn. Níbẹ̀ ló sì gbé dán wọn wò. Àmín. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Ọlọ́run kó bùkún fún wa lórúkọ Jésù. Ẹsẹ̀ láti tẹnumọ́. Bẹ́ẹ̀ ni Mósè mú Ísírẹ́lì jáde láti Òkun Pupa wá. Wọ́n sì jáde lọ sí ijù Súrì. Wọ́n sì lọ ní ìrìn ijọ́ mẹ́ta ní ijù náà, wọn kò sì rí omi. Ìrìn àjò Kristẹni, ìrìn àjò onígbàgbọ́, ó jẹ́ ìrìn àjò ìlọsókè sódò. Ó jẹ́ ìrìn àjò ìlọsókè sódò. Ìdí náà sì ní nígbà tí a bá sì ní ìrírí ìlọsókè sódò, kìí ṣe wípé Ọlọ́run yẹn fẹ́ dára sí wa ní àkókò kan kí ó sì má dára sí wa ní àkókò kan. Kìí ṣe pé kò sì lè ní agbára láti fún wa ní ìrírí àkókò tó dára. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó dímọ̀ fún wa wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní Íjíbítì, ó dán wọn wò láti mọ ohun tí ń bẹ nínú wọn, láti mọ èrò inú wọn, bóyá lóòótọ́ ni wọ́n fi Ọlọ́run. So nígbà tí nǹkan bá dára ní òní, tó bá dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó lọ́la, kò túmọ̀ sí wípé Ọlọ́run yẹn ò dára sí wa mọ́. Kò túmọ̀ sí wípé Ọlọ́run yẹn ti padà lẹ́yìn wa. Kò túmọ̀ sí wípé Ọlọ́run yẹn ò sojú rere sí wa mọ́. Kò sì túmọ̀ sí wípé kò sí ipa rẹ̀ ò kájú ẹ̀ láti mú ayé wa dùn ní àkókò. Nígbà tí ènìyàn bá ní ìrírí ìfarahàn Ọlọ́run, ẹ ó ṣàkíyèsí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n la Òkun Pupa já, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin, wọ́n yin Ọlọ́run lógo, wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n fi ayọ̀ wọn hàn, wọ́n fi orin sọ títóbi Ọlọ́run. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti parí eléyìí, Bíbélì jẹ́ kó di mọ̀ fún wa wípé wọ́n rìn ní aginjù fún odidi ọjọ́ mẹ́ta, kò sì sí omi. Bíbélì wá wípé lẹ́yìn èyí, àwọn ènìyàn yìí bẹ̀rẹ̀ sí ní kùn ọmọ Ọlọ́run.
ohun àkọ́kọ́ tí Ọlọ́run pè wá ní ìjà sí òun ni wípé kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, nítorí pé èyí ni ètò Ọlọ́run fún ayé wa. Ká kọ́ láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí a rí jẹ, nígbà tí a rí mu, nígbà tí a rí ná, nígbà tí a rí lò, àti nígbà tó kù díẹ̀ kíá tó. Nígbà ìpèníjà kò yẹ kí ìpèníjà gba orin ọpẹ́ lẹ́nu wa. Èyí tí àwọn èèyàn yìí kù sí Mósè, wọ́n ti gbàgbé ìsìnrú nígbà tí wọ́n gbé tí Ọlọ́run gbà wọ́n. Wọ́n ti gbàgbé nígbà tí àwọn ọmọ Íjíbítì tí wọ́n ká wọn mọ́ etí bèbè òkun, tí òkun wà níwájú, tí àwọn ará Fáráò, àwọn ọmọ Fáráò láti Íjíbítì tí wọ́n sì wà lẹ́yìn, tí ò sí ọ̀nà àbáyọ, tí Ọlọ́run sì la ọ̀nà àbáyọ nínú Òkun Pupa. Nígbà tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká máa rántí àwọn nǹkan tí Ọlọ́run ti gbèsè nínú ayé wa àti àwọn ọ̀nà àrà tí Ọlọ́run ti gbà ṣiṣẹ́ nínú ayé wa. Ẹ jẹ́ á ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Bíbélì wí pé wọ́n jáde lé Òkun Pupa, wọ́n sì jáde lọ sí ijù Súrì, wọ́n sì ń lọ ní ìrìn ijọ́ 3 ní ijù, wọn kò sì rí omi. So ó ṣeéṣe ká ní ìrírí yìí nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Ó ṣeéṣe ká ní ìrírí yìí nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ á wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Nígbà tí wọ́n sì dé Márà, wọn kò lè mu nínú omi Márà nítorí tí ó korò, nítorí náà ni wọ́n ṣe sọ orúkọ rẹ̀ ní Márà. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ènìyàn lè débi kan, gbogbo nǹkan tí ènìyàn bá ń là kọjá, pé ènìyàn wà nínú ìṣòro tàbí nínú àìní, kìí ṣe ohun gbogbo lèèyàn lè jẹ, kìí ṣe ohun gbogbo lèèyàn lè mu. Ẹnìkan sọ wípé Ọlọ́run ò ṣe pèsè fún mi, tó wá fi àwọn ènìyàn tí wọ́n rí owó lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n pè mí sí okòwò, tó wá ní kí n má ṣe. Kìí ṣe gbogbo omi ni ènìyàn lè mu, ni ọmọ Ọlọ́run lè mu, pàápàá jùlọ ọmọ Ọlọ́run. So má sọ wípé nígbà tó ń la ìṣòro kọjá gbogbo ejò ní jíjẹ. Rárá, o gbọ́dọ̀ kọ́ láti pa ìfẹ́ rẹ mọ́, láti pa ayé rẹ mọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Àwọn èèyàn yẹn ò lè mú omi yẹn korò. Ó sì lè jẹ́ pé ìlàkọjá tí wọ́n là kọjá lẹ́yìn ìgbà tó ti rí ìfarahàn Ọlọ́run, tó ti fayé rẹ fún Jésù, tí Ọlọ́run ti ṣèyanu bíi 2 nínú ayé rẹ, ó ní àwọn ìlàkọjá. Gba Ọlọ́run gbọ́ pé yóò mú ọ làjà. Ẹ já wá sí àkíyèsí nǹkan tó burú jáì tí àwọn ọmọ Ísírẹ́lì ṣe. Ẹsẹ̀ 14 fìdí rẹ̀ hàn wá. Ó wí pé àwọn ènìyàn náà sì ń kùn sí Mósè wípé kí lè àwa ò mọ̀. Pé wọ́n ní ìlàkọjá, wọ́n bẹ̀rẹ̀ sí ní kù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọlọ́run sọ wípé kí á kù nígbà tá a bá ń la ìlàkọjá. Ẹ jẹ́ ká sáré kíyèsí, ká lọ sí inú ìwé Jóòbù. Ká sáré lọ sí inú ìwé Jóòbù. Jóòbù náà ti la ìlàkọjá rí. Orí 13 ẹsẹ̀ 15. Ó ní bí ó tilẹ̀ ń pa mí, síbẹ̀ èmi ò gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n èmi ò máa tẹnu mọ́ ọ̀nà mi níwájú rẹ̀. Wọ́n ní bí ó tilẹ̀ ń pa mí, bí àwọn ìrírí tí mò ń là kọjá, ẹ má gbàgbé lákòókò yìí gbogbo àwọn ọmọ Jóòbù ti kú. Bẹ́ẹ̀ sì ni òun náà tó wà ní ipò àìsàn. Nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ní òun ò ní sí Ọlọ́run. Bí ó tilẹ̀ ń pa mí, èmi ò gbẹ́kẹ̀ mi lé sí, ṣùgbọ́n èmi ò máa tẹnu mọ́ ọ̀nà mi níwájú rẹ̀. Ibi ni àwọn ọmọ Ísírẹ́lì ti kùnà. Kàkà kí wọ́n tẹnu mọ́ ọ̀nà wọn níwájú Ọlọ́run, kàkà kí wọ́n sọ fún Olúwa wípé mọ́mọ̀ jẹ́ ìyanu ọ̀tàn, ìyanu tó ṣe ní Íjíbítì lọ́jọ́sí, ìyanu tó ṣe ní bèbè etí òkun lọ́jọ́sí, màmá tó gbé ìyanu méyọ. Èyí ló jẹ́ kó jẹ́ ìpín wa, ṣùgbọ́n àwọn èèyàn yẹn wọ́n kùnà. A ó sì wá rí àbáyọrí ìkún wọn. Now, ẹ jẹ́ wá wo ohun tó yàtọ̀ láàrin àwọn ọmọ Ísírẹ́lì àti Mósè aládarí tí Ọlọ́run ti yàn fún wọn. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 15. Ẹsẹ̀ 15 sì pé ó sì ké pe nígbà tí wọ́n kùn sí Mósè. Ẹsẹ̀ 15 wá ní Mósè sì ké pe Olúwa. Olúwa sì fi igi kan hàn nígbà tí ó sì sọ sínú omi náà sì dùn. Níbẹ̀ ni ó sì gbé ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúró bẹ́ẹ̀. Nǹkan tó yàtọ̀, nǹkan tí ò jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì rí ọ̀nà àbáyọ, nǹkan tó lè má jẹ́ kí ènìyàn rí ọ̀nà àbáyọ, ó ní pé tí bá ń kùn nínú ìṣòro rẹ̀, kí kò yàtọ̀ sí àdúrà. Ṣùgbọ́n nígbà tí Mósè ké pe Olúwa,
Olúwa fi ọ̀nà àbáyọ hàn arákùnrin àti arábìnrin nígbà tó bá ń là kan kọjá mọ́kùn sí Olúwa ya àtẹnumọ́ ọ̀rọ̀ rẹ níwájú rẹ̀ kó o sì gbẹ́kẹ̀lé wípé yóò la ọ̀nà àbáyọ. Ní kété tí Mósè ké pe Olúwa pé kí ni ọ̀nà àbáyọ, Olúwa sì fi ọ̀nà àbáyọ hàn. Ǹjẹ́ o mọ̀ wípé nínú ìṣòro tó ń là kọjá ni Ọlọ́run ní ọ̀nà àbáyọ tó fẹ́ fi hàn kí ọmọ kùn ṣùgbọ́n kí o ké pè. Ní kété tó ké pè Ọlọ́run ní ọ̀nà àbáyọ ni mo gì í jù sínú omi Ọlọ́run yóò fi ìgbésẹ̀ tó gbé hàn nígbà tí o bá kùn sí nínú ìṣòro. Ṣùgbọ́n ẹni tó bá ti kùn Ọlọ́run ọmọ wò ni síbẹ̀ Ọlọ́run ó sì tún gbé ìgbésẹ̀ tó tún burú tó sì tún lágbára lórí irú ẹni bẹ́ẹ̀. So Ọlọ́run mú ọ̀nà àbáyọ wá nítorí pé Mósè ké pè gẹ́gẹ́ bí Jóòbù ṣe ké pè. Ó ní bí ó ti ẹ̀ ń pa mí lọ bí gbogbo ìrírí mi nìsín bí ò fi ògo fọ́lọ́run bí gbogbo ìrírí mi nìsín tó dàbí ẹni wípé mi ò ní Ọlọ́run bí gbogbo ìrírí mi nìsín tó dàbí ẹni pé Ọlọ́run ti kọ̀yìn sí mi ó ní èmi ó gbàgbọ́ èmi ó gbẹ́kẹ̀lé èmi ó sì tún máa tẹnu mọ́. A sì rí i pé Ọlọ́run sì dá ìkólọ Jóòbù padà nítorí pé ó ti máa àṣírí àti bá Ọlọ́run rẹ̀. Ọlọ́run fẹ́ kí àwa náà máa àṣírí àti bá òun rẹ̀ nígbà ìjọba àti nígbà àdùn. Ẹ jẹ́ wá wo àtúbọ̀tán kíkó àwọn ọmọ Ísírẹ́lì bíi ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n yẹn ó ní níbẹ̀ ni ó sì gbé òfin àti ìlànà fún wọn níbẹ̀ ni ó sì gbé dán wọn wò. Àwọn ènìyàn tí ń gbé lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run fún wọn ní ìlànà kan pé eléyìí ni ẹ fi máa rìn eléyìí ni ẹ fi máa ṣe ṣùgbọ́n nítorí pé wọ́n kùn Ọlọ́run ní ẹ̀yin gbọ́n wọn ó sì gbé òfin kan kalẹ̀ fún tòfin tẹ́ ẹ bá ti wá kùnà nínú òfin mi mo fi ìyà jẹ yín. So kò yẹ kí ohun tó mú òfin wá òun ni kókó àwọn ọmọ Ísírẹ́lì abẹ́ orí ọ̀fẹ́ ni wọ́n ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ jẹ́ ká gbìyànjú láti máa tẹ̀síwájú láti máa gbé ní abẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run láti gbà á gbọ́ ká kọ́ láti mọ̀ bí a ti ń bá rìn ní àkókò ọ̀pọ̀ àti ní àkókò ọ̀wọ̀. Kò sígbà tí Ọlọ́run jìnnà sí wa nínú àwọn àkókò méjèèjì o àti àkókò ọ̀pọ̀ àti àkókò ọ̀wọ̀. Ọlọ́run ò jìnnà sí àwọn ènìyàn rẹ̀ ṣùgbọ́n má ṣe kùn ṣùgbọ́n kọ́ bí a ti ń bá Ọlọ́run rìn kí o má bàa bọ́ kúrò láti àkókò ìṣẹ́gun sí àkókò ìdánwò. Bí o bá sì bọ́ sí àkókò ìdánwò kọ́ láti fi ara sí láti sinmi lé Ọlọ́run àti láti tẹnumọ́ ọ̀nà rẹ níwájú Olúwa. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa ògo ni fún orúkọ rẹ. A gbé ọ̀gá fún ọ̀rọ̀ ìyè àti ọ̀rọ̀ agbára àti ọ̀rọ̀ orí ọ̀fẹ́ tí ẹ ti rán sí ayé wa nítorí pé ẹ̀yin ni alágbára tó ń ṣe ohun gbogbo ní àkókò gbogbo tó wù ú. A gbàdúrà Jésù wípé iṣẹ́ ìránṣẹ́ àánú àti ti orí ọ̀fẹ́ kó má ṣe dá nínú ayé wa. Orí ọ̀fẹ́ láti sinmi lẹ́yìn wípé ẹ̀yin Ọlọ́run ò jìnnà Ọlọ́run ẹ yọ̀ǹda fún ayé wa. A gbàdúrà wípé orí ọ̀fẹ́ láti bá yín ṣe ní àkókò gbogbo láì kọlù yín Ọlọ́run ẹ yọ̀ǹda fún wa. Gbogbo ẹ̀mí kíkùn tí ọmọ mú òfin àti ìjìyà wá lórúkọ Jésù Olúwa ẹ yọ wọ́n dànù nínú ayé wa. Ẹ ṣe wá ní ọmọ. Olúwa ògo ni forúkọ yín. Gbogbo tó lè jẹ́ ìlàkọjá àwọn ènìyàn rẹ a gbàdúrà Olúwa bá wọn pàdé fi ẹ̀rí kún ẹ̀rí wọn Olúwa jẹ́ kí wọ́n yìn ọ́ lógo lẹ́yìn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí jẹ́ kí ẹ̀rí kó bo ayé wọn. A gbé yín ga torí pé ẹ ti gbọ́ Ọlọ́run wa ní orúkọ Jésù Olúwa àti olùgbàlà ní a gbàdúrà. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ bí ẹ ṣe ń bá wa rìn nínú ètò yìí nínú orí àmúhùnmáwòrán Seed of Life. A ó tó fẹ́ kí ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀ bá ń bá wa pàdé lákòókò lónìí tó bá jẹ́ àkọ́kọ́ ní yín nìyí bọ́tìnì pupa tó wà ní ìdí ẹ̀rọ alágbèéká yín ẹ bá wa tẹ̀ kí ẹ lè máa rí wa kí ẹ lè máa bá Ọlọ́run pàdé síwájú àti síwájú sí. Aago yẹn tí ó sì wà nísàlẹ̀ rẹ̀ ẹ bá wa tẹ̀ so that ẹ ó fi lè mọ ìgbà tí iṣẹ́ ìránṣẹ́ ọ̀tun mìíràn tó ti gun orí afẹ́fẹ́. Bí ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀ tí ẹ sì ti ní àǹfààní sí àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí ẹ má wulẹ̀ tẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bí sí fún yín. Ẹ ṣé púpọ̀. Olúwa kó bùkún fún yín.